Mo appreciate gbogbo yin ma. Mo de se joko igbogbo won lo ni bi ton lo. Ko won ti so pe buki so ma bere ni 10 minutes ni mo fun e. Ko de se to wa lori joko yin ninu won ti o ti lo 40 minutes. E se mo dupe sa. Nitori eji eya ma se gbogbo e papapa ni lati ma le da won duro. E ma binu oyinbo nkan ti mo ka. Mo fe so so ma ri e ni. Ati gbogbo wa kaabo. E se e ku fe pe a pe yin fe wa. Nkan ta fe se leni, nkan ta ti ma nse ni lati bi odun mefa seyin, orisirisi la ma nse. But yi ta ko pe a ma se lodun yi ni asiko yi ohun la nse leni. Adupe lodun Olorun to je ki oju wa pe nkan ta fe se leni ona meta lo pin si. Akoko ni wi pe a ni awon opa fun awon omo ti won o le rin daadaa. Mejo ni won. Ṣùgbọ́n ta bá wọrí ìjókòó ìbò ti rí mẹ́rin wọ́n ti pè mí láàárọ̀ yìí wípé méjì wà ní wọ́n lọ fún check-up méjì tó kù a máa lọ fún wọn léyìn nítorí condition wọn but àwọn mẹ́rin wà lórí ìjókòó bí adúpẹ́ fún ọlọ́run. Èkejì mo máa oríṣiríṣi programs la máa ń ṣe kọ ní ọdún tó kọjá February mo fi àwọn ọmọ mẹ́jọ sí ilé iṣẹ́. Ọdún kan la báwọn ọ̀gá wọn sọ. So àwọn ọmọ yẹn ti pé ọdún kan ní February ọdún yìí. Àwọn ọmọ mẹ́jọ ni mo fi sílé iṣẹ́. Mẹ́fà, méje, tailoring, ìkan, barbing. Ṣùgbọ́n lénìí, márùn-ún nínú àwọn tailoring yẹn ló ní èdè. Because wọ́n kọ́ṣẹ́ ni àwọn ọ̀gá wọn mọ̀ wá ń bí pẹ̀lú barbing kan. Àwọn ọmọ márààrún yẹn àti tó kọ́ bábí lẹ́ẹ̀ni wọ́n máa gba irinṣẹ́ wọn lọ́wọ́ ọdún kájẹ́. Àwọn tó kọ́